Ekaro, ekasan, eku iyaleta, eka le ni gbogbo kibi te ba ti n wo ikanni yi ni akoko ti e ba n wo. Gẹgẹ bi a se mọ ti a fi ma wa ni oju orin ni gbogbo igba. E ma orukọ ikanni yi ni New Life Channel fun iwulo ara wa, fun awọn nkan ti a le gbe se funra wa ti a fi ma bọ ni ọwọ aisan ni rogun arun. Wọ́n àwọn nǹkan kéékèèké tó wúlò fún ara wa la gbé ìkànnì kalẹ̀ sí ká lè le máa sí fúnra wa nínú ilé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ṣáánà ìlélẹ̀ ìkànnì ìlélẹ̀, ẹ má gbàgbé láti bá wa subscribe kẹ́dẹ̀ máa bá tẹ bẹ́ẹ̀ tó wà ní ẹgbẹ́ ẹ̀ kó lè máa jẹ́ ìrántí fún gbogbo ìgbà tí a bá ti drop new video láti jẹ́ kí ẹ máa mọ̀. Ẹ lè bá a share láàrin family and friends yín, láàrin gbogbo àwọn social media káàkiri Instagram ni WhatsApp ni àti Messenger kẹ máa bá a share káàkiri kó máa jẹ́ àǹfààní fún àwọn mọ̀lẹ́bí yín. Ní èyí nǹkan tí a fẹ́ kọ́ra wa ní ìní ni àpòrò ọfà ọlọ́run jẹ́ ká rógun àìsàn ọfà, a ní rógun ìdààmú ọfà. Ọfà ò ní jẹ́ tí ọfà kì í ṣe nǹkan tó dára tó jẹ́ pé tó bá wọ ara èèyàn tán ó máa ń dá àìsàn sí ara ni, ó máa ń ba ara jẹ́ fún èèyàn. A dẹ̀ ní ọlọ́run ní kúrò ẹ̀mí wa. Ní èyí kí la fẹ́ kọ́ra wa nípa àpòrò ọfà tá a lè ṣe fúnra wa nínú ilé ni, ẹ lọ wá ewé ewúro òòjọ́ tí àwọn olóyìnbó ń pè ní bitter leaf. Ewúro òòjọ́ ẹja ní ìwọ̀n bó bá ṣe fẹ́ kó pọ̀ tó ẹja bẹ́ẹ̀. Ẹja ẹ wá ọtí hot bíi schnapp bíi lord tó jẹ́ original, ẹ wá ìgò kan sílẹ̀. Ẹ wá wá oyin tí ò ju sí bí ìmùkọ́ mẹ́wàá lọ, just small bíi sí bíi teaspoon mẹ́wàá. Ẹ wá yẹn nálẹ̀, ẹ wá san ewé ewúro yẹn nù dáadáa, ẹ san kó mọ́ dáadáa. Tẹ bá ti san ẹ yọ gbogbo omi ẹ dá omi tẹ́bi san nù, ẹ jẹ́ kó romi dáadáa, ẹ wá kó sínú ike tó mọ̀ kan. Ẹ wá tú schnapp yẹn le lórí, tẹ bá ti tú schnapp yẹn lórí, ẹ wá fi schnapp yẹn àti ewé ẹ gbó dáadáa, ẹ gbó kẹ́ẹ̀ẹ́dẹ́gbó ti gbó tán. Ẹ wá mú asẹ́, ẹ fi sẹ́ gbogbo ìdọ̀tí yẹn dànù. Ẹ wá rọ omi tí ẹ gbó schnapp tẹ gbó àti ewúro yẹn, ẹ rọ sínú ìgò schnapp yẹn padà. Ẹ wá da oyin tí ẹ bù sí bí kan, oyin díẹ̀ tẹ bù sí bí mẹ́wàá teaspoon mẹ́wàá yẹn, ẹ dà sínú ẹ jí pọ̀ dáadáa. Tẹ bá ti jí pọ̀ ẹ fi sílẹ̀ fún bíi 24 hours láti ọjọ́ ìjọjọ́ kan gbáko. Tẹ bá ti fi sílẹ̀, kí ẹni tí ó ní ọfà lára àtẹni tí kò tíì ní, torí wọ́n ní prevention is better than cure. Ẹni tó ní ọ̀pá lára kó máa mú ní ṣọ́ọ̀tì kọ̀ọ̀kan lára alẹ́ sùn, tó bá ti fẹ́ sùn lálẹ́ kó mu ṣọ́ọ̀tì kìíní tẹ́ ẹgbọ́n ẹ tẹ́ ti da oyin sí nínú yẹn, kó mu ṣọ́ọ̀tì kan kó máa mú lójoojúmọ́. Ní agbára ọlọ́run tó bá máa fi mú schnapp yẹn tán, gbogbo nǹkan tó ń jẹ́ ogun ọ̀fà lára ẹ̀ pátá ló ti máa dun ìgbàgbé. A ti yà mọ́gbẹ̀ẹ́, a ti tọ mọ́tọ̀, wá ti rí i pé àlàáfíà ti dé sára wọn. Ṣùgbọ́n ẹni tí kò tí ì ní, ẹni yẹn lè máa múlẹ̀ méjì lọ́sẹ̀ pé nítorí pé kí ọlọ́run má jẹ́ kí a rí ogun ìgbàláyé ọ̀fà láyé wa. Gẹ́gẹ́ bí ayé sọ, ohun tẹ́ ẹ lè ṣe fúnra yín nínú ilé ni tó jẹ́ àǹfààní ara wa. Ó da láti ní nílé torí pé nǹkan mí lè dé síyàn lóru, nǹkan mí lè dé síyàn nígbà tí èèyàn lè lò. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti ṣe, ẹ má gbé sílẹ̀ lásán, ẹ má gbé sórí nǹkan kan torí pé kí ilẹ̀ má mí sí i kó má bàa máa tètè bàjẹ́. Ṣé ẹ má gbé sórí nǹkan kan tí ilẹ̀ ò ní mí sí? Ọlọ́run ò ní fi ara wa ṣe àìsàn, ọlọ́run ò ní fi ara wa ṣe àgọ́ àìsàn. Ọlọ́run máa fún alálàáfíà ara, àìsàn ò ní ṣe yín kò ní ṣe àwa náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ní nílé fún àwọn ìgbáradì ara wa. Ẹ ṣe púpọ̀. Ẹ má gbàgbé láti máa bá wa subscribe sórí station channel yìí. Kẹ̀dẹ̀ máa bá a ṣe ẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín káàkiri, ẹ tún máa bá a tẹ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ láti jẹ́ ká máa mọ̀. Ẹ jẹ́ tí ẹ bá gbádùn wa lénìí, ẹ jẹ́ ká rí comment yín, ẹ jẹ́ ká rí like yín, ká dẹ̀ rí àwọn nǹkan tẹ bá béèrè lọ́wọ́ wa. Ẹ béèrè nísàlẹ̀, a máa dáhùn lójú ẹsẹ̀. Àwọn nǹkan tí kò bá yé tó ẹ comment sísàlẹ̀ kẹ fi béèrè lọ́wọ́ wa. Ẹ ṣe púpọ̀. Ìdílé yóò ní dàrú. Ọlọ́run ní fàìsàn dẹ wa mọ́lẹ̀, ọlọ́run ní fàìsàn dè wá mọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí. Àárọ̀ la máa ríra wa. Ẹ ṣe gan, ó dàbọ̀.